Oruko mi ni Ayantunji. Loni, a fe soro nipa owe kan to so wipe tambata ko subu eni to foju fe ni ti ko fokan fe ni tambata ko subu eni to foju fe ni ti ko fokan fe ni tambata ko subu. Alakoko ni owe elekeji ta fe soro lori loni bi toba wa ko emi o le do bale fe ni ti mo julo bi toba wa ko sele loni oni ko gba gira gira ohun gbogbo to lorun yo se ko gba gira gira eje so le kan si ko gba gira gira ohun gbogbo to lorun yo se ko gba gira gira legacy oruko mi ni Ayantunji e ma gbagbe e like video yi e subscribe to the channel yi e hon notification e share fun won yan mi nkan ori let's follow each other God bless you I love you all.